sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Lọ́ládé bẹ́ẹ̀ ṣe mọ̀, but ẹ lè pè mí ní Lọ́lá. Lónìí a máa kọ́ bí wọ́n ṣe ń ṣe ètò ìfipájú ní èdè Yorùbá. So tẹ́ bá fẹ́ mọ bí mo ṣe ṣe gbogbo ojú yìí tó ń dán tó ń dán, ẹ dúró kẹ́ wo fídíò yìí. A máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú foundation. A máa jẹ́ kí ojú yìí kó smooth, kó dán, kó wà alright. So mo ti mix foundation mi sọ́wọ́ mi. A dẹ̀ máa mú sponge, foundation sponge là ń pèlè, blending sponge. So màá bẹ̀rẹ̀ sí ní apply ẹ̀. Tẹ́ bá apply ẹ̀ kan, wọ́n máa dab foundation yẹn sójú. Kò ń ṣe pé ẹ máa fi pa, ẹ máa dab ẹ̀ kó lè wọ inú ojú. This sounds amazing. Tá bá wá ti ṣe yẹn tán, a máa kun concealer sí abẹ́ ojú wa. So màá mú L.A Pro concealer mi ní Fawn. Kò need kẹ́ fi púpọ̀ sí, ẹ kàn máa fi díẹ̀ sí. Kò ń ṣe pé máa wá fi púpọ̀ ju a máa rí bákan. So díẹ̀ kò need kó pọ̀ jù. Tá bá ti wá ṣe yẹn tán, a máa fi setting powder sí orí concealer takùn yẹn. Setting powder là ń pè, ẹ lè mú powder tó bá pa ju ojú yín lọ, bóyá shade kan àbí shade méjì tó pupa ju ojú yín lọ. So èmi á mú setting powder mi, màá fi set concealer yẹn kó má lọ crease. Màá tún fi brush tí mo fi ṣe setting powder mi, màá fi blend ẹ̀ dáadáa. Màá fi pa dáadáa kó lè wọnú ojú mi.
nísìn a fẹ́ ṣe eyebrows wa, so màá mú brush yìí, à ń pè ní spoolie. Brush mi yìí ó ní spoolie, ó dẹ̀ ní angle brush. Nǹkan tá à ń pè l'angle brush lélẹ̀, ẹ dẹ̀ lè fi flat brush náà fi ṣe. So a máa kọ́kọ́ fi spoolie yìí, a máa fi brush irun ojú wa. A máa fi brush ẹ̀ dáadáa kó dúró. A dẹ̀ máa mú brown pencil wa, a máa wá fi yà. Ẹ máa bẹ̀rẹ̀ láti bí báyìí gently. Ṣé rí pé mi ò fi pencil yẹn fi kùn jù. So bí mo ṣe ń sọ lọ, a máa fi máa yà díẹ̀díẹ̀. Okay, mo ti rántí sí irun ojú ni wọ́n ń pè. Mo ń ṣe irun ojú mi nísìn. Yoruba is hard. So a kàn máa kùn díẹ̀díẹ̀. Ṣé bó ṣe rí? Ṣé bó yàtọ̀ sí eléyìí? A máa ṣe bí kejì náà. So nísìn a máa jẹ́ kí irun ojú wa kó wà cleaner, kó mọ́ sí, kó wà neater. So màá mú angle brush mi yẹn àti concealer mi, a máa fi jẹ́ kó neat. So màá kọ́ fi díẹ̀ sínú ẹ̀ àbí sórí brush yẹn. Kí ni brush ní Yorùbá náà? So a máa fi jẹ́ kó, you understand? So díẹ̀. Ṣé rí pé ìyàtọ̀ wà nínú ilé àti ilé. So a máa ṣe ibi òkè náà. Concealer tá a máa fi sí ibi òkè yẹn kò ní pọ̀ jù nítorí a fẹ́ kí gbogbo ojú wa wà àṣì kó rí bákan. A fẹ́ kí gbogbo ẹ̀ blend seamlessly mọ́ ojú wa. So a máa bẹ̀rẹ̀ òkè yẹn. Tá bá wá ṣe yẹn tán, a máa mú blending brush wa. Nǹkan tí wọ́n ń pè ní blending brush lélẹ̀. A máa fi blend concealer yẹn wọnú skin wa. A máa wá fi setting powder fi set. Ẹ mọ̀ setting powder tá a lò sábẹ́ ojú wa ń bí báyìí. Òun la máa lò kó lè dúró dáadáa. Eyeshadow tí màá lò lélẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nu yín mọ eyeshadow yìí. So color kan la máa lò. Àfẹ́ nǹkan tó pọ̀ jù. So màá lo brown color tó wà nínú eyeshadow yìí. Màá dẹ̀ lo brush ńlá yìí, eyeshadow brush ni. A kàn máa mú díẹ̀ nínú ẹ̀. Dẹ̀ máa fi pa gbogbo eyelid wa. Ẹ máa blend ẹ̀ dáadáa o. Máa blend ẹ̀ dáadáa. Wow, this looks good. Nísìnyí a máa lọ ṣe eyelashes wa, then a máa padà wá. Nísìnyí a ti ṣe eyelashes wa, so màá fi pencil yìí màá fi sí abẹ́ ojú mi. Wọ́n ń pè ní waterline. Màá
kọ́ fi sábẹ́ ojú wa lè pọ̀. Ẹ̀rù ojú mi máa ń bà mí gan, so mi ò lè take chances. You understand? Nísìnyí a máa mú mascara wa, a dẹ̀ máa fi ṣe abẹ́ ojú wa. Setting powder tá a lò tẹ́lẹ̀ ó ti máa over big, so a máa lo powder brush wa fi blend gbogbo ẹ̀, a dẹ̀ máa lo face powder wa sórí ẹ̀. A kàn máa fi dust excess setting powder tó wà ń bẹ̀. A máa fi face powder wa sí orí ẹ̀, a máa fi blend gbogbo ojú wa papọ̀ mọ́ contour yẹn. Next thing tá a máa ṣe ni a máa apply blush àti highlight. Ó gbọ́dọ̀ mọ̀ pé à ń bọ̀ gbogbo simple thing tá a lò sójú yìí, a gbọ́dọ̀ wá nǹkan tó máa mójú wa jáde. So orange blush ni máa apply. Báyìí ni máa ṣe ṣe, kò jẹ́ pé máa gbé dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ máa jẹ́ láti. Ẹ bó ṣe rí? Ta lọ́mọ yìí. Àdè máa fi sẹ́kẹ̀ kejì bẹ́ẹ̀ yẹn náà. Kò gbọ́dọ̀ pọ̀ jù. So nísìnyí a máa apply blue powder wa. Ẹ̀kọ́ bu díẹ̀ kó má pọ̀ jù o. Ẹ̀kọ́ máa gbé sórí báyìí. Sí ibi orí òkè blush yẹn, like blush wà sálẹ̀, highlight máa wà lókè báyìí. Ṣe bó ṣe rí ń sìn. Ẹ máa ṣe síbi kejì. Kó má pọ̀ jù o. Ọmọ rẹ̀ bíi custard, you are not a bastard. A máa gbé díẹ̀ sí ibi báyìí. Gbé díẹ̀ sí ibi báyìí. A máa wá apply díẹ̀ nínú glow yẹn sí ibi báyìí, sí ibi imú wa. A máa fi díẹ̀ sí òkè tiwa. Ẹ̀yìn. Ṣé rí pé ìyàtọ̀ wà ń bẹ? Ọmọ ta lélẹ̀, ọmọ kúbò lélẹ̀, àyà ìsàlù. So ètè wa la máa wá ṣe. Ẹ má bínú, mo gbàgbé láti record bí mo ṣe line ètè mi, but mo kàn fi brown liner fi line ètè mi. So màá mú lipstick yìí, brown lipstick ni. Màá apply sí ètè mi. Ẹ má gbàgbé pé a ní pé a fẹ́ nǹkan tó pọ̀ jù. Soft matte lipstick ni lipstick yìí. Ká máa smart lips wa papọ̀. A máa mú lip gloss, clear lip gloss ni mo ń lò. Àkàn hard. So màá kọ́ fi clear gloss yẹn sí orí lipstick tí mo kò tẹ́lẹ̀. Màá fi brown liner tó fi ṣe brown liner tí mo fi ṣe brows mi
for compulsory kẹ́ni different one ẹ lè lo same one so màá kọ́ fi line ètè yẹn again kó lè jáde dáadáa. Ètè yìí pè mí ẹ wo bọ́mọ ṣe dùn mo hope pé ẹ enjoy fídíò yìí bẹ́mi náà ṣe enjoy ẹ mọ̀ pé kò easy. Anyways, I'll see you guys in my next video. Thanks for watching and staying to the end of this video. Bye guys.